àwọn olólùfẹ́ mi ló pè mí wọ́n ní Olúayé ọmọọba gbé wa débẹ̀ lórí Sportify wọ́n lò ti ṣe audio mark má jẹ́ kó dúró síbẹ̀ ṣe Sportify kò ṣe Boomplay ẹni tó ká mọ̀ bó ṣe ń lọ lórí àwọn social platforms wa àwọn fẹ́ mọ̀ ẹni tó wà ní number 1 number 2 number 3 gangan wọ́n lẹ́yẹ kan ò lè ṣe tí ó bá ti pè méjì mẹ́ta àwọn onímọ̀ bó ṣe ń lọ mo wá ní ẹ má wọ̀ọ́rì bó ti jẹ́ pé ẹnu lẹ́yìn tèmi fi ń ṣe agbára Ọlọ́run ká màá gbé yín débẹ̀ lórí Sportify lẹ́ni mo ti wá mọ́ Sportify wà fẹ́yìn tèmi mo rí ara mẹ́rìírí mo rí lórí Sportify ìwọ tó bá ti ń kánjú ẹ má bínú ìyá mi bàbá mi ẹ fọwọ́ sún sókè bọ̀yìn tá fẹ́ gbádùn ọ̀rọ̀ mi kò sí láùlà kò sí rushing ìfọkànbalẹ̀ ló bá dé ẹ ní sùúrù màá analysis yẹn fún yín tó máa balance táyé yín lẹ́kùnrẹ́rẹ́ in fact mo fẹ́ tú àṣírí kan lórí Spotify yìí ọmọ àwọn èèyàn ń gbé nǹkan lọ gan o torí mo gbọ́ pé Spotify gan ó ń sanwó ju audio mark tá a ṣe lọ́jọ́ sí lọ tẹ́bà lórí audio mark yẹn màá flashback ẹ kàn fún mi níṣẹ́jú kan kí n sọ bó ṣe dúró sí lórí audio mark torí ẹ̀yin tẹ́ bá ti gbàgbé ìgbà tí mo ṣe last previously that was February tó jẹ́ pé 3 months interval wà láàrin ẹ̀sìn Barrister appear rárá bọ̀bá tá a máa ṣe ti May lórí audio mark Barrister appear lórí audio mark and I am telling you pé lórí Spotify yìí náà Barrister late Dr. Sikiru Ayinde Barrister Mr Fuji wọ́n tún ti appear lórí Spotify ta ló ń gbowó ta ló ń gba royalty Barrister mo fẹ́ mọ̀ àṣírí mo fẹ́ tú nìyẹn ta ló ń gba royalty Barrister tó in tí mo bá lórí monthly listeners returning monthly listeners tó wà lórí platform late Dr. Sikiru Ayinde Barrister lórí Spotify yìí ó lágbára gan ta ní gbowó ẹ̀ ẹ̀yin tí Barrister ẹ kú ọmọ ṣe ẹ kú àfọmọnìyàn ṣe o èyí pọ̀ ó gara gan o ẹ ṣojú ẹ tún ṣẹ̀yìn Barrister ẹ ṣojú Barrister ẹ tún ṣẹ̀yìn Barrister position tí Barrister wà lórí Spotify yìí mi ò expect yẹ ta ló ń promote Barrister àbí iṣẹ́ ọwọ́ Barrister ló ń promote Barrister fún ara ẹ̀ ẹ jẹ́ ká máa produce good music mo ṣe gbà ní ẹ jẹ́ ká flashback lọ sórí audio mark ká tó máa tẹ̀síwájú lórí audio ẹ má gbàgbé pé mo ní lórí audio mark mo ní K1 the ultimate number 1 bẹ́ẹ̀ K1 the ultimate wọ́n ní 428,000 followers wọ́n ní 376,053 monthly listeners mo ní K1 the ultimate nìkan ni wọ́n accumulate ni wọ́n acquire additional 30,163 monthly listeners àwọn tó kù monthly listeners wọ́n ṣe kí ni ó drop látòrí Saheed Òṣùpá tó jẹ́ number 2 dórí Pasuma tó jẹ́ number 3 dórí Malaika tó jẹ́ number 4 Barrister ló wà number 5 lórí audio mark nígbà tí mo ṣe last ní May tá a wà ní May 1st or 2nd K1 the ultimate nìkan ló accumulate ló acquire new monthly listeners tó jẹ́ additional now ẹ ká lọ sórí Spotify ẹ̀yin tèmi ẹ ká lọ sórí Spotify náà ló ń sanwó jù bóyá òótọ́ bóyá rọ mi ò mọ̀ ẹ máa já mi ní comment section bẹ́ẹ̀ ṣe bá mi gbọ́ tẹ́ ń like tẹ́ ń bá mi share ẹ̀yin tẹ́ ti subscribe tẹ́ ń subscribe tẹ́ ń tẹ notification button ìgbésí ayé yín ò ní dàrú o ẹ máa rówó ná ẹ máa rówó lò ẹ ní kú ní kékeré ẹ ní fọwọ́ yín tẹ́ fi ń tẹ like share tẹ́ fi ń comment ọ̀rọ̀ tó dáa yẹn tẹ́ fi bá mi subscribe ẹ ní fi gbọ́mọ sí láṣẹ ìdùnnú àtẹ̀mí náà mi ní fọwọ́ mi gbọ́mọ sí mi ní fojú sunkún ọmọ àtẹ̀yìn lólùfẹ́ mi now ẹ ká lọ sí Spotify ara mẹ́rìírí lórí Spotify yìí màá bẹ̀rẹ̀ láti orí number 1 to 6 máa lórí Spotify mi lo 1 to 5 tó mi ò fẹ́ drop anybody 1 to 5 la lórí audio mark but 1 to 6 mo fẹ́ lórí Spotify tí bá ní kí n lo 1 to 5 màá fẹ́ drop Alhaji Sulaiman Alao Malaika mi ì dẹ̀ fẹ́ drop wọn torí wọ́n ṣe dáadáa tó bá ní olórin tó ń hot lọ́wọ́ yìí Malaika ń hot so a lè drop wọn màá bẹ̀rẹ̀ láti orí number 6 lọ sí number 1 number 6 mi lórí Spotify òun lẹ̀ ń wò lójú screen yín yẹn KS1 Malaika number 6 mi nìyẹn lórí Spotify lẹ́ni tí mo ń ṣe show tí mo ń ṣe program yìí èyí jẹ́ on the 8th of May year 2026 kí n tó ṣe mí May June July á jẹ́ July ni màá tó ṣe another updating lórí àwọn streaming platforms yìí mo yìí máa ṣe Boomplay but kí n tó tún padà bẹ̀rẹ̀ after 3 months á jẹ́ 3 months interval either July or August ni màá ṣe mí so yẹ ká ṣe 3 months bẹ́ẹ̀ yẹn ká lè fún ní space now number 6 lórí list mi KS1 Malaika bàbá àgbàlagbà ìmẹ̀kú alájì KS1 Malaika
ní gbàtà ṣe show yìí last tá ṣe updating yìí last ní February KS1 Malaika ní 46.3k monthly listeners ó mi pé 46,300 monthly listeners Malaika ní as at February ìgbà yẹn record one trend lọ́wọ́ record one tó ṣe ṣe yẹn ó trend lọ́wọ́ ń gbà yẹn. Now as at May 2026 Malaika ti ní 52,100 monthly listeners 52.1k ó mi pé 52,100 monthly listeners. So Malaika wọ́n ní additional 5,800 monthly listeners. Malaika wọ́n accumulate 5.8k additional monthly listeners additional fans nìyẹn 5.8. Now odori Alhaji Ajibola Wasiu Alabi Pasuma ọ̀gá ní Fuji Paso 1 Wapwan ní February tashe last Pasuma ní 60,600 monthly listeners. ẹ má bàa pé monthly listeners nìkan ní Sportify máa ń lò òun lẹ́wọ́ lójú screen mi yẹn. Pasuma ní 60,600 monthly listeners 60.6k monthly listeners lórí Spotify. That was February. Now May 2026 Pasuma wọ́n ti wà ní 63k ó mì pé Pasuma ti wà ní 63,000 monthly listeners wọ́n ti ní sìn tó ń padà long stream orin Malaika lọ́tọ́ padà long stream orin Pasuma lórí Spotify. So Pasuma ti acquire additional 2,400 monthly listeners. Pasuma wonder bàbá ọpẹ́ tuwali bàbá. Alhaji Saheed Osupa Akorede Mandator Big Daddy bàbá mi more blessings sir. As at February year 2026 ta ṣe show yìí last ta ṣe updating yìí last Osupa wà ní 119,000 monthly listeners 119k ó mi pé 119,000 monthly listeners Osupa wà as at February láì release record láti last year. Ní May ta wáyé Alhaji Saheed Osupa wọ́n ti ní 162,900 monthly listeners. Alhaji Saheed Osupa ni wọ́n ti wà 162,900 monthly listeners tó mi pé Alhaji Saheed Osupa wọ́n ti acquire wọ́n ti accumulate láì release record. Alhaji Saheed Osupa ti accumulate additional 43,900 new accumulated monthly listeners. Alhaji Saheed Osupa ibà Charlie. Alhaji Saheed Osupa 43,900 new accumulated monthly listeners on Spotify. Big Daddy, you are big. Number 4 wà nìyẹn. Ibi tí number 3 tó gbàdé bẹ́ẹ̀ ò yé mi. Ibi tí late Dr. Sikiru Ayinde BARRISTER tó gbàdé number 3 yìí yé mi. Ẹ bá mi drop a comment section báwo náà ṣe ṣe. Báwo làwọn fáǹsì Dr. Sikiru Ayinde BARRISTER ṣe ṣe. Kí ló gbé BARRISTER dé number 3 lórí Spotify yìí. Monthly listeners BARRISTER number 3. Dropping Osupa, dropping Pasuma, dropping KS1 Malaika. They are still on the field. Olúwa o. Àwọn evergreen records ó yapa lọ́dọ̀ BARRISTER. BARRISTER number 3. Wọ́n ní 176,500 monthly listeners. BARRISTER òun lẹ́wọ́n lójú screen yẹn 176,500 monthly listeners. Ìtumọ̀ ẹ̀ ní pé 176.5k monthly listeners. BARRISTER ẹ bá mi pàtẹ́wọ́ fún BARRISTER kọ́lọ́n kó delẹ̀ fún bàbá kọ́lọ́n kó bá wa jẹ́ kí kó mú yẹ̀pẹ̀ burúkú lójú bàbá Dr. Sikiru Ayinde BARRISTER. Mo bẹ̀rù yín o. Number 3 BARRISTER Mr Fuji indeed mo gbé fún yín. Now number 2 lórí Spotify Adewale Ayuba Chief Adewale Ayuba number 2 lórí Spotify bẹ́ẹ̀ ṣe iṣẹ́ tẹ́gbọ́n mi ni mò ń jẹ́ láì fi gbá kan bọ̀ kan òun lẹ̀ ó lójú screen nìyí yẹn. Ní February year 2026 tá a ṣe show yìí last Ayuba wọ́n wà ní 161.3k monthly listeners. Ó túmọ̀ sí pé as at February Ayuba wọ́n ní 161,300 monthly listeners. Now wọ́n ti wà ní 197,700 monthly listeners. Adewale Ayuba ó túmọ̀ sí pé Adewale Ayuba wọ́n ti ní àwọn new listeners tó jẹ́ pé 36,400 new monthly listeners. Ayuba ti accumulate number 2 wà nìyẹn 36,400 new monthly listeners.
Number 2, Adewale Ayuba lórí Spotify. Taba péré akọni a máa fi dà lálẹ́ ní. Bàbá wa ọ̀gá wa 001 number 1 lọ́wọ́ yìí tó wà active. K1 the ultimate number 1. Number 1, both Audiomack and Spotify. Number 1, K1 she maintain it, wọ́n she retain it. K1 the ultimate. As at February K1 the ultimate wà ní 261,300 monthly listeners ní February. But ní May yìí, K1 the ultimate, ọmọ ojúṣe agbọ́lọ́gọ́jì, ọmọ ògo bí fòṣìkà kó fẹnu ẹ̀ wúre níjẹ̀bú Òde. Ní May yìí wọ́n ti wà ní 235,700 monthly listeners. Wọ́n wà ní 261,300 ní February. Ní May wọ́n drop ní o, wọ́n add 30,000 lórí Audiomack o. Ibi tó ti ń rówó gangan tó pọ̀ jù ní Spotify wọ́n drop ń bẹ̀ o. Wọ́n wà ní 235,700 monthly listeners. Ó túmọ̀ sí pé K1 the ultimate wọ́n drop followers, wọ́n lose. Bàbá lóyè wà on top. K1 the ultimate wọ́n drop monthly listeners. Wọ́n drop 25,600 monthly listeners. Despite dropping his monthly listeners to some extent, K1 still retain that position as number 1 on streaming platforms as of today on the 8th of May, year 2026. My name still remains the same. Your lovely son, your lovely brother, Oluwafisayo Oluaye Stardom Promotion. I love you all. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi subscribe, ẹ bá mi drop comment yín. Ẹ ní pàdánù ẹ̀mí yín, ẹ ní sọmọ nù láṣẹ Èdùmàrè. Màá tún máa rí lọ́jọ́ mi ọjọ́ ire. Ẹ jẹ́ ilé ìsara náà. Ó dàbọ̀ for now. Stay blessed.